mo ni gbe kini isi bi ni kini ma kese le lori mi le wa yeya gbogbo flower vase yi agba ko ko gbogbo awon yen sinu store gbogbo won sinu store next customer ah my brother pele jare pele ah o se mistake yi ramoni bi asobirin kikira asobirin bubun kankan la ran adefiti lo ran won aso okunrin ko lo sodo awon adefiti no eyin le se mistake mo need help yin ni ma epu be ni ma epu ke laaro kutukutu ti mo se se pate ah iru ogun wo leleyi ko gugu bi ala siri abo tu woni tabi wa e jo ma help me won ni la afuni ma wo be mo se ni kin emi la funi ma wo be ah won se mistake ni won paro fun eni sori gba yen igbanye mo ma lo spec ni bo nisi mo ti yo spec danu mo wo be bayi ni e je e wo be e wo mi e jo nturo na e sa lu mi e wo mi iru wa le wo ni iru agba ko wo lele o sa ro kutukutu my brother e wo be yo e fi spec para si ke e wo be jo o ko ri olorin ni e o ti e jo lori ko ti mo mo eh ki lo poruko e beautiful nubia abi egun e ni agba ta eh ah, elada, lo si ede bi omo were, o gba mi re be o. Sa su ba ero. Ire ko joko, ire ko joko. Omo bu. O ja mi to, o se. O ya o ya. Iro ni wo de nko? Orisirisi na. Orisirisi kini generic ori to nko gan generic e. Genre. Wo genre. So genre le npe ni generic. Mo ro pe nko kan so ri e sa. So mama correct mi dabi mo kan ti mo so ni mo ni kini generic ori to kan so pe kini genre kini temi ati genre ni mo la ti wade won yato sira won ni genre generic le mi bere lowo generic mo nko blues mo nko blues o ya fun mi ni blues kan ki wo boye le de ma si en lo nkan de wa si mi lokan o wa si e lokan o ya fun mi ni to wa si e lokan kan le de si en lo like mo kan le de ti tele de bi tele mo lo ya kini ni mo o ya ni ah! Kole impress ina ni. Kole impress mi ni. O je ti wa impress mi bo se wole. Bo se wole lo ti impress. Ama, ama! Iya Peju International ni mo kan rin fun o. Iya Peju International ni mo kan rin fun. Koma mi. Koma jo lo. Bugatti, Versace, too much money kososhi. Bugatti, Versace, oh, I don't got it yet. I bet you, I'm funny, my baby. Oh, I bet you, Aye, denjo. Eh, ori to kan lo pa mi lekun. Ibi olokunrin ko ti lo ma play. Awon oku to gbe dada ko to lo ti o se itoro. Ohun lo bi e. E ti wa lo ti denjo nigba ti mo gbo. Eh, ori to kan lo pa mi lekun. Ori to kan lo pa mi lekun. E je sanu mi ma se gbe yen. Ah, anu wo ni kin tun se fun wa? To di du ati shop mi la ro kutukutu de pa mi lekun pelu ori gugu kan. Mi o pa yen. O le ni kin sanu e. Mi se be mo play enjo ni sinu yin dun mo kin mo sa yen denjo. Anu ni enu pa mi lekun mo mo kan ti mo so ori enu pa mi lekun. Mo mo ni enu pa mi lekun. Enjo e ma paro enjo. Mo ti se lekun. Enjo. Mo ti se lekun. Ko si mi ti mo be lo. Ah. E sanu mi ko si mi ti mo ma lo. Mo ni ko ti ma ko ri o. Ai ma mi ti mo ti ko so ri. Wo na ma lo ma lo ma lo. Ah mi o le lo. O le lo. Ah e ma su. E sanu e sa. Ma su ko lo si ta. Ai ma de lo si ta e sanu e. Ma su ko lo si ta. Mi ko si mi ti mo ma lo ma mi o. O ti na otito. Yes. Mo be de help bro. Mo se ti mo le se. Peju! Peju! E ma be ko pele wa ti gba cleaner tutu. Cleaner. Mo ma ba pele iwo ni. An cleaner se ti mo ba wa bi ni ase ti e ni nkan kan. Mi ni gogo. Wallahi wa o kin tori mo wa ye. Ye laye o wa o kin. O wa o ke lo lowo. Ase be se ri ni e. Mi o lowo lowo. E sure. O de bere anu wa bi. Mo tun ma ko. Eh sure. Gogo nta se. Gogo to de pada ra ko to no. Gogo nta se yi te fi kojo yi ogun wo le se. Ogun wo le mi se. Ogun wo le se. E duro je fogun we. Mo ko wa je ni wo ni ko mo ko wa. Ko wa wo gbogbo ni ti mo ko e sanwo e. Peju fun mi lodun ko. Wallahi e sanwo e. Wa ni mo
Only a kokonu kokon bi oloku okuleji oyin edun kasa kasa